Tambuwal tètè báwọn èèyàn ẹ sọ̀rọ̀ o. Ṣé ẹ rántí gómìnà ìpínlẹ̀ Sokoto Aminu Tambuwal, ẹni tó ti fìgbà kan jọ lórí ilé ìgbìmọ̀ asòfin kékeré ilé wa? Tambuwal sọ̀rọ̀ gidi kan lọ́sẹ̀ tó kọjá yìí. Ọ̀rọ̀ náà dáa púpọ̀. Síbẹ̀ náà, ó yẹ kó báwọn ará tiẹ̀ tí wọ́n wà nílé ìjọba Sọrọ àtàwọn ọmọlóúnjẹkújẹ tí wọ́n wà nílé ìjọba sọ̀rọ̀, kọ́rọ̀ náà lè yé gbogbo wa. Tambuwal ní Nàìjíríà yìí tí gbogbo wa ní, kò sì sẹ́yà kan tí yóò sọ pé òun nìkan lòun gbọ́dọ̀ máa ṣolórí orílẹ̀-èdè yìí lọ, tàbí tí wọn yóò máa sọ pé yàmí ò lè ṣolórí ìjọba. Ọkùnrin náà níyẹn kì í ṣe ohun tó mọ́gbọ́n kan dání, tàbí tẹ́nìkan ó máa pariwo ẹ̀ káàkiri. Ó ní bóyá Haúsá, bóyá Ìgbò, bóyá Yorùbá, ẹnikẹ́ni ló lè ṣolórí Nàìjíríà ńgbà táàyè bá ti ṣí sílẹ̀. Kò wá yẹ káwọn kan jókòó síbì kan kí wọ́n láwọn làwọn pọ̀ jù, tàbáwọn làwọn lágbára jù, àwọn làwọn ó máa ṣèjọba lọ títí ayé àìnípẹ̀kun. Ohun tọ́rọ̀ náà ṣe dáa gan-an nìyẹn. Àwọn Fúlàní, àwọn ẹrú Fúlàní àtàwọn tí wọ́n ń jẹ̀jẹ̀kújẹ̀ lábẹ́ wọn gbọ́dọ̀ sílé yìí kó yé wọn pé kì í ṣàwọn nìkan ni wọ́n ní Nàìjíríà, tí gbogbo wa ní Nàìjíríà. Bẹ́ẹ̀ nìkan bá sì ń ṣèjọba lásìkò kan, ìyẹn ò sọ pé àwọn èèyàn rẹ̀ tàbẹ́yà rẹ̀ náà ló kù tí ó máa ṣèjọba lọ títí ayé nìyẹn. Ohun tó fẹ́ máa dá wàhálà sílẹ̀ báyìí ni pé àwọn Fúlàní kan ti dìde. Ó sì jọ pé Buhari àtàwọn èèyàn ń tì wọ́n lẹ́yìn, tí wọ́n ti ń pariwo páwọn làwọn pọ̀ jù. Nítorí bẹ́ẹ̀, kò sẹ́ni tó lè sọ pé káwọn má ṣolórí Nàìjíríà. Àwọn nípò olórí ìjọba Nàìjíríà tọ́ sí lọ́jọ́ gbogbo. Dájúdájú, irọ́ burúkú leléyìí. Èrú àtàgàbàgebè táwọn èèyàn yìí ti ṣe nípa ètò ìkànìyàn, tí wọ́n máa ń yí nọ́mbà sẹ́ńsọ̀ sọ́dọ̀ ara wọn, páwọn làwọn pọ̀ jùlọ ló farú àhesọ àtọ̀rọ̀ tí ò nítumọ̀ táwọn Fúlàní náà ń gbé kiri. Ohun tó sì ń ṣe wọ́n ni pé àwọn náà mọ̀ páwọn ti balẹ̀ jẹ́, àwọn ti da nǹkan rú, àwọn ti kó bá gbogbo Fúlàní tó wà ní Nàìjíríà. Wọn ò sì fẹ́ kátùbọ̀tán ohun gbogbo tí wọ́n ti ṣe dà láwọn lórí. Ohun tí wọ́n ṣe fẹ́ máa ṣèjọba Nàìjíríà lọ rèé. Kì í ṣe nítorí wọ́n pọ̀ jù, tàbí wọ́n ní làákàyè, tàbí pé wọ́n fẹ́ràn Nàìjíríà jà wọ́n tó kù lọ. Kódà, wọn ò fẹ́ràn Nàìjíríà rárá. Nítorí ẹ̀ lọ́lọ́run ṣì ní gbà fún wọn. Tambuwal tètè báwọn èèyàn sọ̀rọ̀. Ilẹ̀ ti fẹ́ mú lúrò wọn sí gbangba o. Ó ṣojú mi kòró nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.